All right, ẹ káàbọ̀ sórí ètò akúdédé àsìkò yìí sà. Àdó amọ̀nà ọdún ní ẹ̀yìn sàmọ̀ ìmọ̀ fọlọ́kọ bọ̀ wọ́n ní ẹnu onípọ̀n báyìí òun là ti ń gbọ́ pọ̀. Afẹ́mìtì orúkọ yín àti pé báwo ni ẹ ṣe jẹ́ sà. Orúkọ mi ni Alhaji Kareem Adepoju, bàbá Wande. Mo wá láti Òṣogbo. Chief pè wá pé ká wá bá wọn ṣe ayẹyẹ. All right, ẹ ṣe àbáyé ẹ ṣe rí àwọn ọ̀pọ̀ èèyàn tó wà níbí báyìí ní báwo ni ẹ ṣe fi pàápàá jùlọ ká tó rí ìkan lára àwọn olórí ìlú tó wá wò pé àwọn onítíátà yìí mo ti ń wò wọ́n ti pẹ́ mo fẹ́ kán jọ jókòó síbi àjọyọ̀ ẹ̀ báwo ni inú ìdí tó. Ó dùn mọ́ wa nú torí pé wọ́n jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ àwa òṣèré. Inú wọn dẹ̀ dùn wípé a gbọ́dọ̀ wà pẹ̀lú àwọn lónìí. Àwa náà sì gbọ́dọ̀ fi ìjókòó yẹ wọn sí. Wọ́n nífẹ̀ẹ́ sí wa, àwa náà nífẹ̀ẹ́ sí wọn. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, ẹ̀yin olólùfẹ́ wa àti ẹ̀kú ọjọ́ mẹ́ta o. Ojú tẹ́ ń fi wò wá, ojú náà ò ní pọ̀. Ẹ gbádùn àwa náà pẹ́, àwa náà gbádùn yín pẹ́. Ìwọ gan máa bọ́ aṣọ yìí, bàbá wọn jó. Okay, life àkókò ṣòfò mo fi spoil Oṣòdì. Ajibola Wasiu Arogundade. Nothing spoil Oṣòdì. Oṣòdì Mafoluku Isolo. Thank you very much. God bless you. Eke oko Oṣòdì Mafoluku Isolo ẹ ṣé. Mo tún kí baálé wa Ogun Ṣọláyì. Mo tún kí baálé wa Adekunle Taylor. Prince Adenuga Shifatai Oship Àbẹ̀wà. DJ Láìsí Àbẹ̀wà. Wọ́n ní méjèèjì ó yá. Lápọ̀ lẹ́pọ̀ wọ́n ní méjèèjì. DJ ó yá jẹ́ ń gbọ́. Láìsí àtẹ̀wà jẹ́ ọmọ orin tó jẹ́ bẹ́ẹ̀. Abẹ́rẹ́ tó wọ́n rògùn kò tún ṣe é mú. Àgùntàn tó wọ́n gbòòrò ó ti dàrí kọjá. Tó wọ́n rògùn kò tún ṣe é mú. Ṣé Láìsí àwọn tẹ̀wà nìyẹn díje? Ó ti dàrí kọjá. Ẹ kọ́ máa gbẹ lọ. Látọ̀ òwòye mo kí wọn kú mi. Ayé orúkọ ìwọ ìwàjà. Dáyà o, pàṣẹ ìpadà. Bàbá Rashida. Bàbá Èjìrè. You can see the peace ambassador Edward Dada Larunsi Babushi Zubushi about the Babushi the CEO prestige Chief Sorobi I recognize your presence. You are welcome to the show. We recognize your presence. Thank you for coming. Lagos State Chairman, Oṣòdì Solo Lagos State Chairman, the one and only our chairman. It is not easy. That is our chairman, Notice Boy. Ọ̀gbàgbẹ́jì mama sọ enter ni kò rẹ̀ easy. DJ Baniduale díẹ̀ náà. Baniduale díẹ̀. Ẹ jọ. Mo fẹ́ bẹ̀rẹ̀ kan lọ́wọ́ yín. Ẹ jọ, nínú Yorùbá àti Igbo ta ló máa ń ṣe pátí jù? Ẹ má ẹ̀ka parọ́ o. Yorùbá àti Igbo ta ló ṣe pátí jù? Yorùbá ni o. Yorùbá. Igbo àbí? Igbo ni àbí Yorùbá? Ẹ má ẹ̀ka parọ́ o. Yorùbá àbí? Yorùbá ló ṣe pátí jù. Ó dáa náà. Yorùbá àti Igbo ta ló máa ra aṣọ ẹbí jù? Ìwọ 60. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé personally mo ti celebrate birthday ara mi fún ara mi láti ìgbà tí mo ti pé 21 years tí ò sẹ́ni kankan tó bá mi celebrate máa kàn sọ pé mo fẹ́ ṣe birthday lọ́dọọdún mi máa ń ṣe birthday mo dẹ̀ máa ń mọ̀ ṣe birthday nítorí pé ọjọ́ tí wọ́n bí mi
ní ìmọ̀ wọ́n kàn gbé mi sọ́wọ́ wọ́n fi iyọ̀ sí mi lẹ́nu wọ́n fi oyin sí mi lẹ́nu wọ́n fi omi sí mi lẹ́nu